we am now. Why you not your dark? Now we go we am now. Why you not your dark? Now we go we am now. Why you not your dark? Now we go we am now. Why you not your dark? Now we go we am now. Why you not your dark? Now we go we am now. Why you not your dark? Now we go we am now. Why you not your dark? Now we go we am now. Why you not your dark? Mobile. Mobile. Zogie. Zogie. Ramobile. That for me. Walking. Deve não me passar no nariz. O vale viaja na. Mobile, walking. Nene. Mobile. Imagine não. O Sati. Sati walking welele, bosu mui. Deve ni ya viaja na. Salo bo, mi o nai. Zogie. Ela tagile wanu. Wọ́n me na o do we ije amowi egwu. Ina woni ka se mani to gele he de matana. Emewu a. Emewu. Ebe te yo to pase me ai. Emewu. Mama ni gije. Agbagbe me yo ma o, ma ku mi yeye. Ege mete me ru ame. Ire ya won ege ni ire na amowi e. Okawe bore nenya. Awu ginya kan. Iba ma ye gba agbonje. Oga e yo here dan paja do no yawe bo. Afi akoyi. Ibe hon sere we o doju gbin orin. O dori oku o. La ho okoyi no dori enu gbin orin no do na re je gba. Ima o no gba. Oge tu agbe ga mo wiye. Ogwa yo gbe gbobi egbo da to kewe bori. La ra ni ra mi. Amobi ani. Egbe mate. Ita. Iwe mo hoye. Wona rodi yoko babiti. Ewe made. O sabe kwa. Ami obo to ami obo fu. Ha? Akwa lo na kwesi o. Ai ni mi aro me ko. Ami o. Mama. Ai be to do. Akoyi. Yeze yo eze udani ya imapie. Oga zo we ni kian owi ma. Ni ma okoda. Ije wa pa oga wi atokian wi awele ni kian. Keni la. Olezo we kian. Afi akoyi. La ran le ran awa nu udan no wa o wa eze yo afi akoyi. La ho. Ugu mo me na.
na mo we adona ya ko ima ono pa I onu gbijo le yo dere oni ja mo we oge ba mi gbe yo dere ogo we me ni tu agbe e ya ki me bo gba to gbe me webo oga si lu pon oga si la silo o si lo yuru awon ma koko ba tan yan re uyo we ki an tu agbe I ono wu oga wu ne ege nu gbi on me ni gba afia koyi your way me wu Mama Jagige. Egbe ma to se ti Mama pa Jagige. Mama Jagige. egbe ma to wa se ti gbi me le ni o ye gbe le di ne yin mi le no ta o wa ku le ni lando agbon di tege ni Oya mo we pa o. Ran nya. Eto bi ni. Me ni dókítà. Egbe no bi e agun si mi ku. Ko bi. Ya awiti ma bere. E ma no ma. Brother, what gbe? E no gbe ya mo we. We no. Wana no me gbota we me ka se ma we. Wana mi we e mani wa ma we na e mani ve ke si ya to e. Owo eni. O ma no gwo ni won do. We ya iro ri e omo. Ọmọ náà kú ọwọ́ ènìyàn wọ́n dọ̀ sẹ́ẹ̀tì tó ta yìí mọ́tò ò dáwọ́ mọ́tò dà fún ẹ ọwọ́ ẹni àwọn onídò tẹ̀mí nígbàtà ẹni àyè gbé gbàmà ẹ mọ́tò àdìnà ọwọ́ ẹ máa ní bẹ́ẹ̀ kó dẹ́mi èrí yá mọ́ wíwẹ́ kí n tọ́ dọ́ ọmọ lógún ọjọ́ ni. Brother, I see. Ese mudia oye mudia ọmọ ọkì. Epe me ku bode na egbe wa wo me wa yija me wu na una ti me. La ọkì ya mo gbe na kwe won. Iho ami me na mi ha mo we ma da we wu na odi me. Ese la abo gbe. Salobua. Epa, edo la mo pe yo ta o. Yo salobua me. Wo wa mo me mu jabe ku bode. Wa no me we mo gbe ya mo gbe. Epa, ade una de gbe awu tu su. Wa to. La wa maka. Ya ku bode wa bo tun enu ma mi agbore no to taya bi epa lad we na lele si go gbe ya mo go gwe oye si mi ko atu we go go we ko ba do mo ja da ti ya mo ge wa mo da ga no mo ta ku e ba se ni anu go be snake ni mo ki chago no de na mo nya wo no wa u ga na ya go na si Força. E ba ya blone brother we gay be na ma se na mete bo we ye wa Força. Brother. Image onu gbe na me. Wa kin abe wu me. O wu wo bo we. Abo sa bo kin abo yen. E ka ma we nu ti otun na jore. O ya nu e. Emi ya fe nu. O no wotai. O go yen gbo. Ya rewe. Be yan fun egbe. O ge we yin. Ifi pogba o. Ya rewe. Wa yan rin do na mejo nu. Ya rewe. Força. O mu kan ni. No we ga again. Huh? That is not no, the way I killed me. And I can. They might die, but una bed where none of the king. Who said they cannot be? Damn, snake, best snake on the monkey shadow. Every day, no one berry, but tota. Obo kan kene ga yin wu din ologan. Ese ti bere.
Elu wetana. O bo we ade kan na fie mi be na na deke. Deke no de o gira gbo. Elu wetana. Ewe tama. Be nu ga eni. E division 1. E maju o Arsenal. Eyan gbe na waso. Azina. E ma da Arsenal. Me ka Arsenal. E maju Arsenal ke. Iwe division 1 gbe na waso. O e maju. E ye. E coach ni hin ni gbe ni. Ani ka gbe ni Liverpool. Okay, like coach. Okay, when Argentina. Okay, when England. India ye do gbe na keke. E ba ye na gbogbo igba mi dia. We dehi. Elu wetana. Maka san akin o. Ibe lao. Oda lao. Fashion. What le yan. I no damage. How many? My way. Ya gbe straight on the monkey shadow. Igbe. Edeni ya din we, e ya me nwa se we. Oda wa yan. Emi ya ma wu. Oro wi me pa. But where de na na me ba we tin ya ha ti wo me. O wi me gwa fie mi. Bai we na ni. Dawo. Ni yawu, ara yawu. O me. Deru do na wi yiri. Ya so ayo. Akwe ya ha ma wo de ma ya gbe no ewo. Ìfiga gbó sí palọ̀ o, gẹ́gẹ́ ayé ọgọ́ mẹ́ta wùgà náà o. Wà á mú rẹ̀ o. Ìfiga gbó sí palọ̀ gẹ́gẹ́ ayé ọgọ́ mẹ́ta wùgà náà. Wà á mú rẹ̀ o. Òfin làlú wọn mẹ́ o, ọmọ náà yá dá mẹ́ga má rí èmi ògbó o. Wà á mú rẹ̀ o. Òfin làlú wọn mẹ́, òbí mẹ́ náà yá dá mẹ́ga má rí èmi ògbó o. Wà á mú rẹ̀ o. Tọ́tọ́ tá a gbé náà rí mú díà o, òbí jẹ wà má gé mọ́ pàtìnà kí n. Wà á mú rẹ̀ o. Tọ́tọ́ tá a gbé náà rí mú díà, ọ̀tẹ̀ mẹ́wàá má gé mọ́ pàtìnà kí n. Wà á mú rẹ̀ o. Ekwa nọrị ọma o, tọgwa je wa mọ́tò gé gagbọ̀n tì mí o. Wà á mú rẹ̀ o. Ekwa nọrị ọma o, tọgwa je wa mọ́tò gé gagbọ̀n tì mí o. Wà á mú rẹ̀ o. Ìpín máa bí kí ó wá jẹ́ ọ̀tẹ̀ mẹ́ ọgọ́ mẹ́ta wùgà náà. Wà á mú rẹ̀ o. Ìpín máa bí kí ó wá jẹ́ òbí jẹ ọgọ́ mẹ́ta wùgà náà. Wà á mú rẹ̀ o. Ìgbó tí a nà ró bọ́, ìgbé nà ró pẹ̀, nà rá kára màgí kú mẹ́pẹ́. Wà á mú rẹ̀ o. Ìgbó tí a nà ró bọ́, ìgbé nà ró pẹ̀, nà rá kára gàmá kú mẹ́pẹ́. Wà á mú rẹ̀ o. Ọ̀kọ́kọ́ sólì pígó, ẹ̀kẹ́ mi yé ọgọ́ mẹ́ta wùgà náà o. Wà á mú rẹ̀ o. Ọ̀kọ́kọ́ sólì pígó, ẹ̀kẹ́ mi yé ọgọ́ mẹ́ta wùgà náà o. Wà á mú rẹ̀ o. Akógàtè gbàmọ́, ọ̀rìbè gbàmọ́ ọgọ́ mẹ́ta wùgà náà. Wà á mú rẹ̀ o. Akógàtè gbàmọ́, ọ̀rìbè gbàmọ́ ọgọ́
wu iju e ijori le obo ekan ogun ma kun mi ma bo e wa gun mo ina we ide o ya so ko pe na go sage go se me ona we ike wa ke bare bam aweri ode go wa ko ode go wu o piano o wono no ibo bo wu no jari eyin awa keno gwa te ya obe ya abieke uye ya mo o so no Why? Why me we tanan? Ona igbini wo pa. Igbini ma ya fefefe no. Gi agwari ori ma wi ju e. We òfin wo lo gbo ma ra hin, di mama ko wo ra gbon. So pa na ifu ne na ni a. Mi a fe ti gbin na ne. Ti ma ya ke su koko, ma ivi bi opa yuro na ya mi o te won odo ekina. Komo ko odo na ki e o. Ya we se de ko ma ni. Toka ya ba gege. Ya o gba na wa ni ya o ta gba na o we gba nu o. Owi ewa. Papa no we. Baba. Ije. Ko wa koma no ri me. Obo we ubu no gbije ne. Ije me ni me wa we mo serio. O ma koma no ri me obo bubu e. O ma ni be said dey okewu. You know what? Wa gbije me wa jo ma we ni na. Me no na ri e use no se. Oh. O me ke ya ri use no se na wa gbije me wa jo ma o. O di se do pa so ya bia. Da me gbe. E du lo fo na. Na die fo do pa. Obi wa so ina obi wa. Na to bi bere lo bi legbe. Si obi legbe ri de. Ya me ti wa ro. Oni se na oni se. Oni se. Ya wi yo. Si yo re. Kuku ba wari ibe. Ko si yo re aya mo. Iyo gba me ko iyo. Sorry. Adahi evane o. No to. Ni no so no kan ya mo we. Ta ya mo we. O se ni mani mana to. Ta ya mo we o ti wu. O ko di ma gbe. Se agbe ba. Hai. O da me. Ivie de fi aboto sun we kan so. Oh. Ya mo we. God no one when you wu ina wo gbe mi na wo ga mo we o ga bie ari ahwo mo o wa se ya ni ju e 1-0 o da me gbe ja mo we ati aje mi de iso yo ejo ni yo bia ya we kona bizo bia kan wa gbo e na we mo wa ko saba e be di ni nula o ya ke ya eyi o nu ye go sado go be wo be dun akojo e uda meje na mi onu ko mo we we ya nula o nu je consider o ge sadi no go o go Africa system no nula so eta ya mo we Ba gbe nu ari o wa. Ona hun to e. Ge ga mo ge do wa we ma na. Ye. O do wa o pa no ga gbo e. eto ni mo we agbe me he no ya kere na le bia duruku no jo ade egbu we ma fi we de bo ge fi agba no re odi moto no bo ge fi agba what can you cut on there bo fi agba you are only part yes Ya de gbe ebolu. what can you cut on there Akia. wo kan do anyu ame What can you cut and die? eyin ho ni awa mo we ade gbe pa na eride e ma no wa osanu mo mo pon odo iyan adaji no ko yo me aye ko mosu What can you cut and die? zoge o e kakabo
Ni me na yimi we na ma se we ado yimi me ne ba go ka boy do video. E ti kin akwe o. Ma. Yeah. It's okay. Iya, oye, beba. Adage ra yin mi obi be. Emi ya na be ta wa gbon. Wa setting deri be. Runda. Ani se no be. Wa kojo. Ye la mo. Mo bien. Vena, eu queria vai. Aí, isso aí minha, se não der do Maria vai. Wa ye vai bibi. Wa ri vai. Nya diji nya gbegbe. Vena ba mi na. An go do ma. Mereba. Mi abe ya be we ni jebe no keke. Izoke mereba. Na no keke we ga zi e ni o egbe. De no aya we me negbe e. Ori yo no keke ni we aze. Deve. Lá o vô ni se won la o. Oyin. Èmi ya fẹ́ loko na ta ma won na. Ready obi ni. Yo give me ne kon e. Ebi je me to me. Ẹ̀yin ni ma mu egbe e. Sopon pa na. Ìyá kàkà jìkì rẹ̀. Ọmọ kẹyẹ bẹ yà rí ẹ. Iye bẹ bá rí ẹ. Ọmọ tó wú ẹ. Ọmọ bá rí ẹ. Ẹ ní ìjọ ẹnu máa ma. Ìjọ ìjà ìjọ sọnù. Àwọn òjì yẹn máa rí ẹyin. Wọ́n tún yọrí jù ẹ̀. Wọ́n ìsọ̀ ìgbẹ́ náà. Ìdẹ́nu ẹ̀ tí kì í àwọn ẹ̀wà wà pọ̀. We tie kariere no ne na meke na mo ma obegbe wo wuji mari yin ohun ori bai ohun won mai obun enu we ti a lo ti a mu wa mi Owó mi ro pa. Iye me mo segbe, iye me yevegbe. I love you, my mother. Nothing to do you, my mother. Mother is good. Iye me no gay. Iya mo ya no gay. Aw, elu wa do na bodo. Where Oyo. Iye no gay, me. I love you, me. Where are you, me? Everybody come, me. Me. You know, you know that, me. Agbe na deru. Ebe na agbe na deru. Ugbe wa te kwa wa o. Osagi gbo fama o. Je wa tari. Eh ina wa turi e ina. Oh, iye, lao. Ma ba ge. Ije me no bien me se. Ataje menekun no bioga o. Mawuye me tufia. Ije me o. Ije me no bien me se. Ataye menekun no bioga o. Mawuye me tufia. Omi bela kina salopo awo se baba. Ọmọ mi. Ida su mi gbe gagbe ese na ya ton mo papa. Ọmọ jo. Mo bi. Ọmọ mi.
Mommy, you're always looking good. You look the way you feel. That's bueno. Idazi ni gbegagbe. Ese mi apo sanu dazi. Yeah. Bikini gbo mo pano ya we. Koya se wanyeme, eko me ya fondo gogo. Ekele ni ya o emewere iye no biemese. O dagmanu ke mame o. Iyoke nu kime o. Koya se wanyeme, eko me ya fondo gogo. Ekele ni ya o emewere iye no biemese. O dagmanu ke mame o. Baba, wesi. Oh yeah. Wesi baba, wesi. Ọmọ jíjẹ gbó, ọ̀nà lè tó bá mi. Koye, eti o salu dazu no, bi lo nje na mo mi we bi you to ni na bi ni bi ate. Koya se wanyeme, eko ma ya fondo gogo. Ekele ni ya o emewere iye no biemese. O dagbanu ke mame o. Iyoke nu kime. Koya se wanyeme, eko ma ya fondo gogo. Ekele ni ya o emewere iye no biemese. O dagbanu ke mame o. Iyoke nu kime. Mo ya tafo, mo ya ti ero fo. Ije nogi. Iye nogi. Ijakate. Ah, koye. Amo bi olomo. Iye gebe. What you da come mame? We ni ga we no maka. Ni ga so gege badi ma ni ga samo go ba mesa o. Iyoke nu kime o. What you da come mame? We ni ga we no maka. Ni ga so gege badi ma ni ga samo go ba mesa o. Iyoke nu kime o. Oya se manyeme o, eko me ya fondo gogo. Ekele ni ya o emewere iye no biemese. O dagbanu ke mame o. Iyoke nu kime. Eko ya fondo nyeme, eko me ya fondo gogo. Ekele ni ya o emewere iye no biemese. O dagbanu ke mame yeme. Iyoke nu kime o. Koya se wanyeme o, eko me ya fondo gogo. Ekele ni ya o emewere iye no biemese. O dagbanu ke mame o. Iyoke nu kime o. Eme na ge jere. Ije no ma yo boda momo. Yare ave. Ije. Agare miegu matebe. Agare miegu matomeka. Eri seti miamia. Ojanu eba memeje. Iye ya na mie. Iya mo we wa moka o. Agare miegu matomeka. Eri seti miamia. Ojanu eba memeje. Iye ya na mie. Iya mo we wa moka o. Koya se wanyeme o, eko me ya fondo gogo. Ekele ni ya o emewere iye no biemese. O dagbanu ke mame o. Iyoke nu kime. Mawuye tu fiya o, mawuye tu fiya. Ebi esinu kepa, Yesu meki ato sedeme o. Iwe mese ama sedye. Mawuye tu fiya o, mawuye tu fiya. Ebi esinu kepa, Yesu meki ato sedeme o. Iwe mese ama sedye. Oya se wanyeme o, eko me ya
pọ̀ndórọ̀rọ̀ kẹ̀rẹ́kẹ̀rẹ́ níyàwó ẹ̀mẹ̀wẹ́rẹ́ iye náà bẹ̀rẹ̀ sí ó dágbọ́nù ké màmá o iyoge nukùnmẹ́ kó yà sẹ̀wọ̀n nyẹ̀rẹ̀ ẹ̀kọ́ rẹ̀ yà pọ̀ndórọ̀rọ̀ kẹ̀rẹ́kẹ̀rẹ́ níyàwó ẹ̀mẹ̀wẹ́rẹ́ iye náà bẹ̀rẹ̀ sí ó dágbọ́nù ké màmá jẹ́ mẹ́ iyoge nukùnmẹ́ o. Oya sẹ̀wọ̀n nyẹ̀rẹ̀ o ẹ̀kọ́ rẹ̀ yà pọ̀ndórọ̀rọ̀ kẹ̀rẹ́kẹ̀rẹ́ níyàwó ẹ̀mẹ̀wẹ́rẹ́ iye náà bẹ̀rẹ̀ sí ó dágbọ́nù ké màmá jẹ́ iyoge nukùnmẹ́. Sokpa izobiara do kinyamata ebe na wona de ruya eya ma ite kwa wa ìyá ti pẹ́ pọ́n mi jẹ́ mẹ́gàn máa sẹ́ ìyá ló yẹ pọ́n mi jẹ́ mẹ́gàn máa sẹ́ ìyá bá mi yóò gbé o ìyá máa o ìyá ti pẹ́ pọ́n mi jẹ́ mẹ́gàn máa sẹ́ ìyá ló yẹ pọ́n mi jẹ́ mẹ́gàn máa sẹ́. Àmì ọba àmì òbí o, ìyàmọ̀ o, iye mẹ́tì yé. Ìyá ti gbẹ́ pọ̀ mi yé mẹ́tọ́ máa sẹ́. Ìyá ló yẹ pọ̀ mi yé mẹ́tọ́ máa sẹ́. Àmì ọba àmì òbí o, iye mẹ́tì yé. Ìyàmọ̀ o, ìyá ti gbẹ́ pọ̀ mi yé mẹ́tọ́ máa sẹ́. Lórí ẹ̀pọ̀ mi yé màmá sẹ́, àmì ọba àmì òkè o, ìyàmà o, iye mẹ́ ní iye mẹ́. Ìgbà tí gbẹ́pọ̀ mi yé màmá sẹ́, ìyá lórí ẹ̀pọ̀ mi yé màmá sẹ́, àmì ọba àmì òkè o, iye mẹ́ ní iye, ìyàmà o. Pọ́n mi yé mẹ́kàn máa sẹ́. Ìyá ló yẹ pọ́n mi yé mẹ́kàn máa sẹ́. Ìyá bá mi yóò yó. Ìyá wọn o. Amogwe. Ìyá. Wọ́n sí èdè ẹyú ẹgbẹ́ yìí. Wọ́n mi ẹ̀. Ọ̀nà wẹ̀yà wẹ̀wẹ̀ wẹ̀bù. Ẹ̀kí ẹ̀. Wọ́n sọ gbẹ̀yìn. Ọmọ mi wọ́n wò wá mi. Ọmọ mi wọ́n kí. Ayọ̀ mẹ́mẹ́ wọ̀ ọ̀gbìn náà. Mọ̀wé ẹ̀. Wọ́n sì òkè ẹyú ẹgbẹ́ yìí. Ewé máa dé rọ̀ wá náà. Lárí yìí. Mọ̀wé ẹ̀. Eme mi fa. Sunu da e. Where be going now? Move Come come me boya. Move mo we ya.
Wọ́n sùn nú. Ẹ̀yà. Name, yìí bẹ́ẹ̀ náà kún èmi náà yìí iye ọgbẹ́ àdùnnúwẹ̀jẹ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wẹ́n yìí wọ́n pè á ẹ̀rọ pè á yín yà wọ́n náà wà tó tó tábà tó táyì wọn náà wọ́n á wù yóò wẹ́gò bọ́ wẹ́gò gbẹ̀ wọ́n fún ẹ̀ nàìjẹ́ náà yà
o ma yin no keke we no awu e to baba gbe me wo pa jare ya ayo yubina o wo ni ba be we mu yin sajo seri yo ama o krakra o de yo to o wu ami mabi ami rohe upa mo pa no gire a o me ni tebe ya dege no ba le yo wo ekewe bogade tebe dori e me yin seri o wa le so emi mi o de kun ai o me le dun ya rin ai o yubina o piano o kurino no imo bo mi ya so se na mi sunu video wa na egbe a oko ma ni nda egbe okere ra ni media boy ni we tani ogo ri mi imo ya yigo ma se nu je na o ma si ubu ya o ma si ubu jori o ma si ememe amobu ye e me ya yigo si o egbe ni je na bu ni iyo e me ya yigo se ni won iyo abugbe ogbeti iyo abugbe perere do aton odo si enene nda we amobu we ri je gbe o ma se ti gbe me ma ya ma si o ni yeye nínú wo no bibi ode no me medo yari ni ana yagaro o bi ai ta ya dega e jore gugu amobu ya me oni we wa we guwa ugwu awo ni bi odora we gu yeye we awule ni ya da wo ke si mi ana ya ro pe atemi ya ya woni gbesi o pa ni na le no ha e no teri mo ni we na ma tota fi boko kara na ni di agbo me lu ma ke du kede ni iyo we jogo bu no ya go temi no sunu na e mi no ri si ologo won na re no ri si enu na no we je na re bo kwa na e mi no ri si e no ya go lo to e kelegwe enu ga wu eri me to gi me o egbe made iwa ni jogo bu oni mi o bo mi ro o we mi ro ijogo bo o po bo si jo oni me ijogo bu itogo me na o no e wa gbon te me ije no do ka ma me no bu o de o yi me return wa ni ewo en mo be ri ma zi o jo nu jogo bu ni agbo te mi se na o ma ri ega mi we o gbagbe ni ega mi ni e ko e hey Zogie. Oh. Zogie. Everyone can have visit to us. Mo para kona. Who want to talk about visit? Is it Nessa? How is it? Who don't feel it when you don't feel your way. Now, Zogie, where to him, man? Huh? Who told me? Mo para kona o. Ije na me ni akela kona. Ije ni akela kona o. Ogwe manuga. Ani na mamiete. Ani no para mamiete la kona. Ha? No sisi egbe tutuga ivie yi ma. Pe ani waye ta gbo me ya ti age. Ya bwe me ko e o, ya bwe me ko mo wi e. Ya bi je no ma o. Ije bese ti si odo na. Ije bese ti si odo na me mi le gbe si àwọn agbègbè. Ani na mamiete. Àwọn agbègbè wa o. Ubu yeye. Ubu ye o.
Osagwa mi dani me. Wubu. Upa mo pa ni me. Ndokpia. Wubu ni me. Kwege gifie. Kwege mi na be. O mi jaji gawe. Ah? Ege nu bi aja mu gbegbe. Nu si ko salu bo aweru. Wa veveve. Ege na keke nu gbeja kakabo von eru. Ani mi pa nu salu bo ati ni. Emi o pa weru na mu yo ko lo seti. Eru aya kokku. Okoko ne gari ni mu dama. Eru aya ko. We afia ni na. Ege akoko. Ije. Ugbejo wa do we mana. Wa we mana. Wa jagi me abi. Iru awa. Ije ba. Obi me. Ekori ari me bi jage wo de ni na. Ekori ari me wuwu. Una se na jaba na. Wa ta bebe. Ekori ari me bi jage wuwu. Utage bebe na. Ekori ari me wuwu. Wuwu. Ha? Agbe jeme. Ina bi ta te jeme. Gijeme. Ukuna. Egwe ma de no gie me imi. Mi o be se me na ju egbe obi me. Ima na wo ni. Everybody. Ya to bo me kaka de gbe. Total we man, total. It's okay, Rene. No way. Oni se oho. Papi, comendo qua. It's okay, no. Vai. Mi o vi me no. Obokano. Ugune. Umama no obokame. Obokame. Oh, ameme. Obokame no. Irie. Ije me gune. Ije mama obokame. Ije me obokame. Ọmọ ba gume ye. Nimu. Mi o vi me no. Ye why? Umome no. Umome. Vai. Aba. Why? Setting woman, we no mana we no mana we setting woman, we
Fenomena oyo. Fenomena veito. Wawanao. Wawanao. Ogele seti wawanao. Namala oyo. Namala veito. Seti wamana o, fenomena oyo, fenomena veito. Wawana o, wawana o. Agbon wegbe. Adele seti wawana o, fenomena oyo, fenomena veito. Seti wamana o, fenomena oyo, fenomena veito. Wawana o, wawana o. Agbon wegbe. Adele seti wawana o, fenomena oyo, fenomena veito. Wamana o, wagele seti wamana o, fenomena oyo, fenomena. Seti wamana o, fenomena oyo, fenomena veito. Wawana o, wawana. Agele seti wamana o, namala oyo, namala veito. Fenomena oyo, namala veito. Fenomena veito. Namala veito. Fenomena to. Viaje. Sorry. You have no sugar. Okay, but friend, you were no mega. Oiga, me voy con huevo. Look here. Oh, sorry. Yes, I'm only send way. Only send way, but whatever, only send way. Come on, sorry. Undo me voy a ir. ¿Qué va a hacer? Hoy me va a quedar, me. Love, idiot. Love, idiot. Hey, on est là, ça que eh? Et mon nom est love. Ça que des gens sont attends, ça bon. Ça bon. Saboni senu, oni senu, le kwemu.
Sabo. Saboni se. Saboni se. Oni se sabo. La wo. O se. Sabo. I love you, me roba. Ah, me ulo. Euja. Ya liye kana la ilo da la ilo gbe fe la dia igo awe Why? me te so an Igo. Me to mo te ti me han Me to we me na. you know te we do love Iye, ama love. o da na mama gbe na love Awa, mama gbe to. Iye. Sabo mi we se o. Sabo we gbegbe. izoge na ke do mana ko na ya back we get ya ko we lady Okay. ya back we lady ya ko we sister before lady Sister come before lady. ya back we get ya ko we sister o mana ko sister e mama ko lady o ma ko lady wa ko bije O ma ko bije bo. awu na ya we moto dan ogye O biari. me mana lo Be do je de. me man lo be nya wo ragbon ilu be nya wo re mi eyi kan awiso gena se O biari. owu yan ka wo keme ita me wa we me we amowe akunya no na me na na ogu amowe akunya yin ato E ma taro. owu no na re ge na o ken la sister na iya ka me bo we oga asira me yi wi awu na mo e motuari na yen dedegu na mo e motuari na e mu ye to Okay. rudo ni ya hi no awa mo e motuari digo me magba imomo we iya ka me ni gba we motuari we owe ni do arin owi e wo ta wo gaso ya wa dia se bo wa la sen la Dogging. Body me. O biari. Young. Iye, Sabo ka. eri kin awese E mi so ge. eri kin awese Sibo. eri kin awese me mana ubo bu dagbon iwo bu are mi ima ubo me bedi iwo bu to kai motuari O Sabo, a mi aso. Ke no re mi ke no ragba o vi awa se ba. Tí ó sàlera nọ̀gáre dókun ẹ̀yìn rẹ̀. Ọ̀pá lọ ẹ̀yìn rẹ̀ ọkọ̀ rẹ̀. Tọ́mọ nígbà tí ó sàlera nọ̀gáre dókun ẹ̀yìn rẹ̀. Ọ̀pá lọ ẹ̀yìn rẹ̀ ọkọ̀ rẹ̀. Ẹ̀yìn rẹ̀ tí ó bọ̀ rẹ̀ ní kàyà gbé dáná gbé rẹ̀ o. Ọ̀pá lọ ẹ̀yìn rẹ̀ ọkọ̀ rẹ̀. Tọ́mọ nígbà tí ó sàlera nọ̀gáre rere o. Ọ̀pá lọ ẹ̀yìn rẹ̀ ọkọ̀ rẹ̀. Ẹ̀yìn rẹ̀ tí ó bọ̀ rẹ̀ ní kàyà gbé dáná gbé rẹ̀ o. Ọ̀pá lọ ẹ̀yìn rẹ̀ ọkọ̀ rẹ̀. Wọ́n gbiná náà wá o bàbá wọ̀ wọ́n kó náà wá. Ọ̀pá lọ ẹ̀yìn rẹ̀ ọkọ̀ rẹ̀. Àràkù ọmọ kí àrọ̀ má lè gbiná. Ọ̀pá lọ ẹ̀yìn rẹ̀ ọkọ̀ rẹ̀. Nítorí àmọ̀wé lówó ẹ̀ ló lẹ́gbìnà wẹ́ ọ̀sán nira mi. Ọ̀pá lọ ẹ̀yìn rẹ̀ ọkọ̀ rẹ̀. Ẹ̀yìn rẹ̀ ọkọ̀ rẹ̀. Wọ́n ẹgbẹ́ ràn mí o. Ọ̀pá lọ ẹ̀yìn rẹ̀
Ona wana no iri ogwelile. No pa we no pa no iri ogwelile. Me ma we ari ogo gbe deri ogwenjo. Ni ari ogobo. Iri mi aya ogobo. Ah, mata. Na ogobo. E na bo ma we pastor kan we. We ari ogobo ni me ari ogo pastor. Ma wa kan. Ari ogobo ni me ari ogo pastor. Eh, oni no. E pastor mama. Domosa. Koyo. Pastor Boke. Ebe no wa ota ewe. Owe kan akọ ana yo sayi. Ofun egbe. No ni no. Ipa. Garia. Wa garia. Egbe to wa yi o. Ya ri ogo bo me ri ogo pastor. How do you plan yes wo? Ya ba ya hian gbe do pastor is there. Ke da fian ko iye egba. Wa wo gugba. Gbe le pastor mi ale da fian ko yi. Wa ja kan fe. Ke na no iro. Ama no me me na ko we. No you eh. Le na je baba. O ma je le baba. Je we we ya je baba. Baba me ni Jesu. Now go. Now. Hey! Icheme. No. Ibu ne icheme. Egie. Telenu ya gbeneti na imi ye. Telenu ya mo imeri ya ga mo biye. Una mo lele ko yi. Beru mana kane. Awo plan. Pelu mo je ke na na wa se gbe. Ke na na wa se gbe. Baba ya jino fun je. Holy Ghost! Holy Ghost! Holy Ghost! Holy Ghost! Holy Ghost! It's okay. It's okay. Baba, Osati. Baba,
Afian koi. Where será me? Ireo. Na koi di oru enu. Afian koi di oru enu. Ire. Kama wuye ko mu me tete meje. We ye gbe ko. Zere ra no tete gbina no biye. Zere no tete muti anu wana ye gbe ko no tete muti anu wa. Oja meje. Omo ya fefe ni ate bi oda wa kuna. Na ya wizo re ni. Ne na ba obe mi. Me kana de ti ba meti. Iyan o ma ye pe mu me de. Obi me, ye mi ugbe mi unu Baba, you me. You know it, or you are one. I'm over we are here. You don't see as a man. No, I cannot when you're around. I'm over here. I want no ga me lelo ya kian amo bi ya kwa yo ko mi afia koi weti ele ya sunu o Ijeme. Yeah, we here tell you what to no we ga jo Emma ya we want ime go fen or what or I mean ro we ni ro Evi David na wa mi ko na e be mi evi no ma ga wu ga wa ni emi ya fe nu yo bo we si uri e ni wu yari e Okuna wa se ti wa ji me bebe ludu Okuna wa se ti me ya bebe ludu Yebe ugbeja me me no ke we beru na ya me ki o me be pupo na gbeje me na gbeje me bi je na we o sanowo do atai bi no nwan o we kon kan no ri mu eti nyan yen ye hwe mu ye ogbin gbina na ne agiri pon oro wa ne Domano ga mu gbin no so o